àwọn onímẹ́mẹ́ ti dé ta màmá mi ṣe kò dúró Àlàbíà. ẹlẹ́yà wa ẹlẹ́yà bá wà. ògùnṣẹ́ o àgbé wa ẹlẹ́gùn ṣé ẹ̀yin ní iye mẹ́mẹ́ tán ló wà ní àyìn pé ẹni ìdí ẹni tí ó bá ń fi ẹ̀kọ́ tú ọ̀ lẹ́yìn wò. bẹ́ẹ̀ ni mi ni yóò mẹ́mẹ́ fún wa ní sáfìsì. ó sì ẹ̀ ti wá dára o àmọ́ ọlọ́lẹ́ẹ̀dẹ́ náà bó láti àníjọ́ ọ̀nà tí ó ti gbé náà. ẹsẹ̀ mẹ́mẹ́ jíjẹ ni mo ní kí ẹ bá mi fọ́ ẹ̀kọ́ tú mi mẹ́mẹ́ sí wíwo ní kí ẹ bá fọ́ ẹ̀kọ́ tú mi. ìsàlẹ̀ náà jàdúrà jàdúrà wà ní kìámi bó lè di mọ̀ mo sì wà gbùdú pa yín o. ẹ wá kẹ́ ẹ tó wọlé ẹ kọ́ bá mi wà nǹkan ẹ kọ́ bá mi fi kiri sí ẹ ká tó wọlé. bá a ṣe ń pa yín ò ní kódà ètò máa ń la. God have mercy upon us. tí mo ti gbé àyẹ̀wò lura. ayọ́ bá mi jọ. tí má kàn mí ẹ ó pè náà gbé mi. òfò ní yín ẹni òfò ní ẹ ṣòfò láyé ẹ tún ṣe lálìkìyàmà ẹ̀yin rádaràdà.